صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين adupe lodo olohun alhamdulillah ma koko ki awon baba wa to wa lori joko assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh mi o ni le daru kon kokan gege bi asiko be ma ki chairman wa of today alaji dimeji bankole baba egba temi na je ana egba mo meru ni egba ni I'm sorry. Ilorin loko egba. No. Beni abi beko. Adupe lodo Olorun. Alhamdulillah. Seri award time gba leni. Mi o le fi ra mi we enikeni awon to duro yi na to je gege bi eyan mi gbogbo gbogbo alajo agba award bet kini kan ni mo fe pledge nti ma pledge yen emi ati honorable speaker la ma sise yen pelu alefa wa nkan na ni pe next time ntori inu mi dun pelu itan ti won so ibi ti baba wa ti wa ton fi sede lorin ton fi yakakiri be yen inu mi dun inu mi dun pe gbogbo awon colleague mi lo wa bi bayi nti mo fe pledge ni wi pe next time ti a ba ma se odun kan ni o odun meji odun marun itan yen patapata ala five lati mama wo Allah igi kan o le dagbo se o sumo mo pe honorable speaker wa njoku won support wa definitely won support wa leyin ta ba ri lara ogiri ton atun wa wa nle eni kokan won mo eni ti baba wa nse Allah cheu tori na nko contribution ti bi niyan and mo dey assure yin pe a se se lagbara Olorun ite fun wa leni koni jase mo ati jo se bo tipe tipe ati bo ma jo se si ni I thank you so much honorable speaker I appreciate you a lot this is the first time we pelu marira but inu mi dun bi ti mo ti pade yin ibi to da ni enikeni to ba fi ona sona Olorun papa baba wa tin ba be se mi na ba be si so bi mo se tan mo salati o le tori baba to bi mi lomo fe kan nu awon mo baba Allah so I don't shame kan ni صلوا على النبي الكريم صلى الله عليه وسلم ọmọ mi o ba mi jo konko yo wa de wale صلى الله عليه وسلم won pe aja ti o bu ni je koni gbo to to se bi owe eyin baba wa pipo eso la nfoju so pipo yodun eyi ta wa ro pe ko pon lodun bi oyin baba wa na qibul ashram ola to wa le toyin kori bi desi ire to wa le toyin kori bi desi iyi to wa le toyin o kori bi desi yo ko ma fi sile lo nigba kokan baba wa na qibu ero ti yin ni pe keru odomo ki wa fa o si kuro ni wa fa tiyan ni baje e ti tuta wa se baba wa o won la je o le debi tekun baba si lai lai ta ja te tu won o le gbe yara kan po eni de na baba wa koni mu nkan re o ya gbogbo eyin to ate be ni bi gbogbo eyin ti baba mi na table ashirabu gbogbo eyin ti da solati e ba n kigbe seun fun baba wa ṣe wa nílé abẹ lóde ṣe baba wa ojú bẹẹ lọ lọwọ yín oyè ẹjọ ṣe báyìí torí nìyó àfi rántí baba wa rí seun ìdá solati ọlọ́wọ́n ọba náà lẹ́ni tá a rántí baba wa kó túbọ̀ ṣe kúnà nísìmí fún baba wa ẹ jẹ́ ká fẹ́ lẹ́yìn ká fi ṣe fàájì fúnra wa
se ka se faji orin baba wa na kibul ashrabo e ba n so fun gogo won pe to ba n se bayi to n se bayi to run ga bayi e sa mo so fun won pe se u so lati ba wa saba se u so lati ba wa saba se u so lati ba wa saba o se u so lati ba wa saba se u so lati ba wa saba Baba wa nokibu
bo ti pari ona to lu wa ge ta o wa je ona iyanu اللهم صل وسلم وبارك على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى ال سيدنا محمد صلى الله عليه وسلم صلاه تنجينا بها من جميع الاهوال والافات امين وتكدلنا بها جميع الحاجات امين وتطهرنا بها من جميع السيئات امين وترفعنا بها عندك اعلى الدرجات امين وتبلغنا بها اقصى الغايات امين من جميع الخيرات في الايات وبعد الممات امين اللهم امين يا ربي يا الله يا مجيب الدعوات امين بوبوا كايوبا النبي لما تاكو دادا صلى الله عليه وسلم صلى الله عليه وسلم حقيقة عليه بابا مدير المركز أدام الله حياته الله جاري باباك آمين بابا و او او ان الذي ورث أباه علما ومنصبا باباتي أجوغو باباتو بنيمما ojogun baba to bi ni ipo wa ma shaba aba u fama salam eni oba si joba ba re ko sabusi baba ro si oba oba gan la ri gugu eyin baba ti baba mudirul markaz rawa baba wa salati ni e ma wo le ma rora baba wa khalifa salati ni ka ma kiyin pupo Allah ma sa je se pe amen aye na to je aye gogo wa Olorun ni jo baje amen o kikale baba mi baba wa khalifa salati shehu wa to wi won aye re oni baje laye laye shehu bo ba tu jo pe yo kan si ko ba da pupo shehu baba wa godo fun be legbe baba wa salati masha Allah baba wa imam ofa lisanul qadiriya embelegbe baba wa godofu baba wa tata atata baba wa sheikh abdul hamid wa embelegbe baba wa imam ofa mashallah baba wa sarkin gida ni markaz abi ani baba wa sarkin gida baba wa sheikh ridwan allah olon jari yin pe baba amin mo fi molana nakibul ashraf mo fi ki baba wa mi masa ati bo baba wa atere awon sadati wa ni daru ni 70 abibe ko baba gborofu ambe nu awon ta jo gbe abuli ta gbo jo gbe fun wa baba sheikh ibrahim tun bu erin eyin na e wa yato eyin mejeji bi 70 wu na le ri ti sale no si yato bakan na lori Olorun jari yin pe amen mo fi waziri ki yin waziri sidiki adam allah oba ya mi sheikh ahmed rafai baba wa khalifa ni miran chairman gbogbo ittihad olorun jari yin pe afa ko joko yi kunna fi da'iratil ulama ti e ba wa le ri field striker o wa goalkeeper o wa awon defenders yo wa eh midfielder wa gbogbo e lo pe ni joko yi afa mi oni ni dawu ni nbe kale ti oni soro obirin e ma wa ko lo afa mi me ba fe da seria fun yen ni e ja fi gbogbo eyun le gbogbo baba wa latoke dele baba wa olodo gbogbo yin ni mo ki e ma sa feriji mi mo dari sodo awon iya wa gbogbo olorun jari yin pe amen gbogbo karama àwọn tó bí náà ni wọ́n ní á sọ àmọ́ mo kí kálukú assalamu alaykum wa rahmatulahi wa barakatu wa alaykum assalam wa rahmatulahi wa barakatu wọ́n ní wọ́n fún mi ń sẹ́jú mẹ́wàá ráyídù ẹ̀ bá ń sọ́jọ́gùn sẹ́jú ẹ̀ ti ẹ̀ wọ́lá ìrìn wákàtí mẹ́fà tí mo fi tẹ ọkọ̀ láti ìlọrin débí ọkọ̀ tí wọ́n ò lè yára bí ọkọ̀ àwọn ìmọ̀mú ọ̀fà táyà mẹ́rẹ̀ẹ̀rin ni tí ìmọ̀mú ọ̀fà ó fi sáré lẹ́ẹ̀kan náà àmọ́ ti wa méjì ni ó baba wa ló kùkù baba wa ló sogbo ẹ ṣe pẹ́ karama ọ̀tọ̀
mujiza oto istihana oto istihana oto mujiza la fawa nabi to se pe won perform mureku bawe eyan ba bere karama la fawa woli olohun la fa la kani lo fi ni wasibita lil awliya al karama wa manafa fam bi zan kalama wasibita lil awliya karama karama be fa won ni olohun eni o ba ni ko si karama awon to bi o dan kan wo loju re ni won pelu kan ni sawo leti odo wa lorin ni beyan ba lo iseju meedogun yo debe be ba wa so fo ma sawo pe ko sogun eyi ti o ti jalenu omu ni o jade si yan yo logun ni be ba wa so fe nikan pe ko si karama awon to bi o ni karama ni karama ma jade loda awon eni olohun ti won ba ni di e won e de kori e to ba ti kori e o ti ku o ni karama o ti di si iru idambe lafa muhammad tahiru afa to ni amdan lima wa so bil qurani lo fi ni karama tu la abudi fi takwahu karama tu la abudi fi takwahu karama sa usalati bi to beru olon ni shara'an fabushira shara'an fabushira lil mutaki karama we ni olon ni bi beru olon ni wa be ba le mata se usalati bibi re karama ni ya to bi se usalati ninje ya wa saada ngba to dodo baba wa agba abubakiri to je baba se usalati olohun otete ke loma baba kan ma wa wa gbodo fu nibi ti won ti bi ya se usalati radiyallahu ta'ala an saure kan ben gbodo fu ben be disin baba won di bi eye wonu saure ni to ba wa de eye tan yo wa di eyan afa agba to bi ya se usalati wa ni awon egbe re ti bi mo saada yi nikan na ni bi mo ya yawo yi ni baba won wa so pe yo bi mo koda ise to mo won se yo mo ko mo salasi kakiri ni won mo lerigun aye won mo lotu won mo lo si aye asoyun ni won bi se usalati radiyallahu ta'ala an se usalati bere o bere qurani karama wa po lai lonka eyi teyan ba mo ni oro mi si epo o eyun kere nu karama se usalati radiyallahu je kokon so karama yo kan to dan wo lorin ti o si afa to dan ru e wo lorin shehu ko si afa to se kini to dan wo awon se usalati awon baba laari oni masalasi ile afa wo ni won ti kirun to ba jade nle won won o de ile afa wo tori ru se usalati o si lorin iru ri o si nu ebi re eno ba lawon kan saaju se usalati eni ko ni ki won dan wo awon kan na saaju anabi amoko suru anabi nu adina ni sallallahu alaihi wasallam wa kamu abi qadi ala bibini dhi sharafi kama ala tibi rasulillahi adinanu kama ala tibi rasulillahi adinani show salati wa o wa ni a nti mo gbe lowo o le gba ki mo le kirun bo mi tori ni jamaati mi jama mi o si kari aye yo deri gu mererin aye ni iwu le ma disturb awon to wa masalasi uni ni masalasi temi wahala po lawon mumitula like nbe lo ni jona ti won lo ni da ila to si ni da ila won wa pe lagbaji tori won pe kini kan ni irhasa leda won ni tawhidi irhasa iya tamhidu lil karama tamhidu lil mu'jiza maqaddimatu lil mu'jiza so salati ben keke ni tin de irhasa owo ke ti balaga bo ba de gboro fu ti won kal qur'ani lo bi kaluku ba fe salu wala bi kaluku ba npan mi yo na wo so mi omi o dide pade re ni
kese kwa wong kanga wong bengbo do fudisi tori pe agbo do ma karama se usalati kupo tori a wong ti wong jol lukba pelu se usalati aba wong ti wong si pata fwa ti wong jesa abe la wukunne tabi iya fa nahnu wajadna sahaba wajadna tabi wajadna sahaba lakaynahum asarna wa akhasna minhum aba won sahabe se usalati akade won agboro lenu won won di ti se usalati dawo won di laarin wa pe to dawo ni o soju awon korokoro se usalati wa lo won da masalasi ti ele o wa di wahala won kora won lagbaji awon ti won le pe se usalati lo kon be njo na ti o kunle le meta ko to dodo won tori gbogbo to lo se mu se usalati yi ko fi giri man ka ikun ke yaju sagbalagba kọda se usalati ma bo alikimba fa won kan ihtirama lahu li annahu kubaru fi sinn baba to bi afa ko oro ti nbe nbe yi baba ku dusu baba to bi se usalati ma bo alikimba fun shehu ani afa ko oro ni nbo won afa gba ni bi dakala si ti jo wa o si ju mi lo lo je ri baba agbalagba ni afa alabidu agba se usalati ma bo alikimba fun ke mo pe se usalati bo lo ti ke to ke se gere gere ke ti agba mole ni be yen ba te se usalati mole yo yiwo won wa pe sagbaji pe olofe ni masalati oni be ni in se zawiya tori se usalati huwa awwalu man bana zawiyata fi madinati ilori bal fi bilad yurba qatibata ko si ru se usalati lodidi afa kanu sheu musa alfindiki loni unsuri yamina summa fi mala ma misilu sheikhi Salati nbo wa nbe nbo awon karama won ti ra won jade si mi ni so salati wa lo agbaji awon ti won pe ni nda ti won pe lo ko nbe won wa pe o si wo aso ti won pa laro bi ru aso imam ofa e dide imam ofa kan ri se ru aso ti so salati wonu won si de fila sanya abeti aja so kodi pe awon toro soju njo na won se bante lowo njo na awon yun ni won pata fun mi awon yun di fun wa won wa ni so salati wa kunle pe mo fe da masalasi ti mi le ni ko se ni to dan ori lorin to da masalasi dale leya fa da nikan le gbo ta masalasi gogo yoku emi si lo si kodi ibe ni so salati tu ti ji oku ke se ko lo da fa seyin un un tafa sa yun tu jina won kokunrin kan ni ma nto ni lo rin o wa le je iru odan le afa wo o le afa wo ni a o ma se usalati ni won wa seju si awon ti won ba seju si yen jo na te yin o si gbe mi mi nbe ma ni o si nkan kan o kan fira re sofo dani me wa ku lo wa awon eyan o gbo ni o ni wo kimi di bi na re le ge si wo lo wa ni wo sirani ko lu ado we muftari wa jani awon to wa ni ah o ma salati ni won si seju si o si lo afa ni egbe wole egbe wole awon lo bo afa wa lo wa nbo malanda in wa lo wa nbo in wa lo wa nbo ah awon to won mo ti won fi pa yen teyin eji mo won ni ah ko le ji tori nta dawo lara re wa imo yen lati fi ti lo won pada mo to salati ni o pada iro wa pe afa ba pe loko re kini o lo si o tu pe lele keji ngba to pe lele ke to ni na Allah afa ni dide ma lo le kaluku ba pe eleyi so mo pe to ni de ba kan oni de yo wa yo kini kan labe re ti o fi mo pe leyi ese den bi ti Musa ti Firauna kara mojisa Musa min jinziyati sihri al Firauna but ohun ese sihiru sawon yen gbo yoba mi abi yoba lo ni ni so sheu salati wa da masalasi le won pe sagbaji oni da masalasi ti mi le mo si ti so fun won ni sale won si ti fowo si fun mi eni ti o ba wa fe won le kirun lohun mi sheu salati ba dide awon agbalagba ti eyin won le na ro manjo na lagbajo ani to se gbon ti nda wi
olohun o da masalasi to hun le hun si ti so fun won ba fa nda ti da masalasi le karama kan allah ko seni to dan wo a so teyin lu ti kaluku wa le ko nisin karama to po ti so sala ti dan wo won pe baba kan ni alifa moda keke tin lo popa akorede popa ni ma lo mo ba le wa bayi ti ma te popa wa ni mo wa dodo re ko to ku ni su shabani ni ma se o wa ni o la fa do ni karama melo o lo ro mi si moto o ni karama kanu olohun wa nbe awon denu gbo ni moto wa ta ku afa ni nbe munu ohun ni astaghfirullah aba wa fo memu ni oni to hun wi sokan o la fa ni ero emu ohun sinu moto e kiki moto o si da wa won si dele allah won pe baba kan ni baba sare ni agbaji ohun lo bi alifa baba sare baba tunde to wa nbe o ni a ro mi si moto ni keka fa dandan wo propeller moto ja afa ni o fi to suba mi yi ko bi propeller we kiki moto o si se allah o ri pe meri wa fun o karama se usala ti po oko oro pe kini ko opo o bu haya awon meji wa do so usala ti in yori re nbo wa ilore mo ti wa eto ta si dale po na kibu lo ni a ma bo na kibu bi roi di tu du o mo to fura mi seju marun si ejoko ejoko bi roi di ba du o ima deru be ni tin soro ni joko tori ta la fi pe loni ita fe gbonu boy di joko nbo wa ejoko roi di o ma deru ba mi ikun re un ju temi lo ayo ba nabi dada sallallahu alaihi wasallam so salati dame wa wo awon meji wa do so salati won lo si yipo so salati na osibo o si moye pe o si di sinu takada o si fun won oni ati do lowo nu won we ti ra fun oni oje ani yan re ni oda oni ti ro oje said na umar we ti ra radiyallahu anhu ulaha bismillahir rahmanir rahim oni e le sodo sodo neli neli ti masari mu ati sudan lo ti san wa ati ethiopia lo ti san lo sudan ati uganda lo ti san lo ethiopia uganda gan lo tin sun masari ya wole fun re ni si ma gbe omo obinrin to ba wa yayi lodun ti ewe ti eti mokunrin ni won du nbu sibe oda yu maru maru yan ma du bu obinrin sibe eha bismillahir rahmanir rahim kilo de to ni won han won han tu ibnu temi ya han tu won pe arun kan ni ruafu amurun ni jebe baba ari bi afriji me ra a baba se wa yunus afriji mi arun yen won pe ni ruafu ibnu temi ya ma han tu se ni tarun ba nda mu leri ni arun o si lo ibn temiya le kafatawa re jusu sani olabo olabo yun tarun ba ndamu re han tu fun se o sala ti wa mu ye ko di mo bi po wa fa mejeji oka ba tu wo pe ah soju wa na lo fi bu ye pe afa gbo mi fun oni osise ani ere ni oda so pe wo ra afa to dari ibi ta afa ba ku si ni wo ma ri loro re o fi jo bo ti ye ko jo lati jo yi oka wa tu wo pe ana kumola okan wa tuwo ipe ah ah ye pe na ni ngba ti o tu eye fo jade nbe ni ikeji ya dimu o wa sare na fa fa ni kilo tuwo mo wo nkan fun o tu kilo wa ri o la yele fun fun loja fa la ri siki renu o te si ju so si lo ni mala khalifa al wa salati ni baru li muhitu fi ilmi badiru tamami alfa salati mal khalifa alfa salati sa tariqa kulla libila shukura li shaykhi alfa salati Amin.
alufasalati. Labi ase baba khalifa won ni wasiru sidik adamallah ya won gba qurani fa won mo mubashara won ba tin gba tan baba alagbaro mi won fun won lawodu won ba tin gba tan afa adamu latosogbo kan fun won be ni kan fun won lawodu laarin be un an baba wa baba mudirul markaz adamallah ya ta allahumma sati ari won pe amen an baba ni won joko yi bawa na ba tun be awon o ma dunun ni idunun o ti kunun won Allah afan do daran de wa awon si daran kale fun wa Allah lo je ka so pe ka awon amunu du wa lu ilu alhamdulillah eni to ba ni ita se yo da ko se ti baba re bo ba ti fe mashallah bo ti wu ala nse nkan wa mashallah aloku ti o ko wa lesi bi wo lo ba mu awali jana di mu to lo ma ja awali jana latowo re amen baba nda ti to wa sheu nipa bayi ko a lo do baba awon baba ni markaz a se ko si binu ke emi o gba mic lowo okiki now odo won la nlo bayi nisin oda mo gbo nte wi everyone mo ti gbo nta wi mo fi molana ahmadu rufai as-salati mo fi ki gbogbo wa mo fi molana sheikh adam abdallah ilori mo fi ki gbogbo wa alafi olon ko ma ba gbo wa gbe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh lẹ́yìn bẹ́ẹ̀ baba wa mudirul markaz adamallahu hayatahu ọlọ́run kò jẹ́ kárí baba pẹ́ amen mo kí àwọn àlùfáà wa aládàyẹnrí mọ̀lánà ridwanu lai adam abdullahi ilori adamallahu hayatahu ṣeu mo kí wo baba wa amidi talimi bil markaz radiyallahu ta'ala mo kí baba wa amidu amidu idari bil markaz ọlọ́run kò jẹ́ ká rí àwọn baba wa pẹ́ ibi tí mudiru bá gbé àwọn yìí dìde lọ ebè kápá ni mo kí baba wa khalifa láti baba wa sheikh ọlọ́run jẹ́ ká rí pẹ́ o ọlọ́run jẹ́ rí baba wa pẹ́ baba wa khalifa salati mudirul markaz wọ́n pàtàkì ààyè yìí a máa ń tóbi iṣẹ́ ìlú ni wọ́n lọ jẹ́ èní ni ìjíra tí wọ́n máa ṣe ní ojúde ọba nílọrin èní yìí ni kò sì ṣe é ràyàn lọ ibẹ̀ ò ṣe é ràyàn lọ pátá jùlọ àsìkò yìí làwọn kan ń sọ wípé mudiru ò gbọdọ̀ dé lọrin ṣe wáàsí má tílé òdi wọ́dọ̀ dé lọrin ṣe wáàsí má ọba ní wá ṣe yìí kí wọ́n lè mọ̀ wípé ọlọ́run ló nílù torí bẹ́ẹ̀ ní tí ò jẹ́ kí wọ́n lè wánu wá ní kí ọlọ́run kọjá àárí gbogbo wa pẹ́ o wà má nákọ̀ mú mínihùn iláyó mìíràn bíláhí alaziz lamid àwọn tí wọ́n ń sọ̀sọ́kúsọ wọ̀nyí ìjókòó tí a jókòó ìbò ti dá bó ti dò tó yìí bídíà ni lọ́dọ̀ wọn o lórí bẹ́ẹ̀ baba wa salati èmi ò ní jánẹ́sì kankan mọ́ o baba wa salati mo tàn má wípé nínú ìwé tí ẹ fi lé wa lọ́wọ́ tí baba fi lé wa lọ́wọ́ tá a mú wa à ń sàádọ́ta ọdún wọn tá a bá wo iye ọjọ́ tó wà nínú àádọ́ta ọdún ni ó jẹ́ 18,250 òun lọ́jọ́ tó wà ńbẹ̀ tá a bá wá ní ká wo oṣù tó wà ńbẹ̀ 600 ni tó bá rí bẹ́ẹ̀ lẹ́nu ẹlòmíì kú lọ́dún kan lọ́dún méjì lọ́dún mẹ́ta àti gbàgbé ẹ̀ àmọ́ àwọn bàbá wọ̀nyí máa tú àwọn kan wà bẹ́ẹ̀ kọ́dí máa tàkẹ́ ọmọ wà máa tàtí kàrà mátùhún yóò dà fún ọ
asakahum wa finnasi amwatu wa asakahum wa finnasi amwatu gbogbo afa lo ti gbo yi ti okan ma tu je ma fa ma koma je pe mo kaya rara a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم اعوذ بالله من الشيطان اعوذ تمنا دي اوتو او لودي مو سوبي ني لوجو سج مارون وجعلناه ائمه يهدون بامرنا واقام الصلاه وايتاء الزكاه وكانوا لنا عابدين الله كو ولا بابا وا ان ده صلاه رضي الله تعالى Olorun ko la won waju Olorun gbogbo nti kaluku wa ti agbe de bi loni tin de soro ko Olorun ko da ko ko so di rorun yi tin wa nje orun nu oro wa Olorun ma je odi soro mo alaafi Olorun ko ma ba gbo wa we gbe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim Ya Allah, ya Hanan, ya Manan, ya Adiyan, ya Sultan. Innama amruhu idha arada shay'an an yakuna lahu kun fayakun. Amin. Fas'an alladhi bi yadihi malakutu kulli shay'in wa ilayhi turja'un. Amin. Ejo ni tori t'Olorun ojo ti lo. Musfebe baba wa salati. Awon ti oku ti won gba pelu ase baba salati ati maulana nakibul ashraf sirrul ajdad ti ati awa ti awa nibi nigba to se pe yara kan na ni gbogbo wa mo fe gba yonda eje ka pe won po baba salati وخذ لبنيك وليأيام ذخرا وأعط الله خصة أحد سابا شكبر جندا شكا وخذ لبنيك وليأيام ذخرا ajo awon ti enro waju wa itori olohun da ko ja so seyin e fun alaye lati mi die araye mi eje araye mi wa khudhi li banika ka pe lo to la feran afa salati lati gba fun baba khalifa bi ba se bi nkan ti je won se nu te eyan ma kenu bo lenu baun ama bi ta lo de niyan eje ka ka e fun alaye die leyan wa ra wa an keji wala sheikh alhaji ibrahim harun awole ro Kawon no jade Ejo Khalifa wa Abdul Aziz ko goro bu salati Khalifa gogo ajanu Ta lo we la ni pelu baba salati gogo aja Ibejuleki atiti osa mo gogo aja e bo si ai Now وخذ لبنيك وليأيام ذخرا خليفة السمدان لا تلوك ردو وأعطي الله خصة أحد سابا أجو وأن البر خير في حياته أول رأى ويبقى بعد صاحبه ثوابا سمداني اي سي وان كوكودي بني اجو اجا يجو اي لوكوكان بابا صلاتي ايو اكو ريري ني
Wa baba to dofu libani ka wali ayami dhukran afa taye okiki oposu wa ati awo ojo ki pa ojo awon daniya yi e tun ti sumo wa ko da be tin se afa taye sallu kama ra'aytum wa usalli ejo esun die tori olorun ejo eni ti o ba ya won ko suna afa afa e ma je nfe nara mi so pe ke sun eni like mi ngbon te so mo fe ya won mo fe ya won e sun eyin ki se pe mo beyin o ase la pa ke sun eyin now wa khudhi li bani ka wali ayami dhukhra wa atilla ejo to je npe ipo mo gba yonda ni lati pe ipo tori a fe ki elomi odoru ko wa ni emi gan ni pe kain yo ma kala pe emi ni pe kain khuz libanika wa khuz libanika wal ayami dhukhra wa atilla khisata hutisaba sarke be se se to emi oni kanju soro e kan fi kwasi ko yin ni emi ti mo pon mere re po se help yin to eh farabale ka treat won dada eh farabale ato wa khudh libanika baba salati na'am eh so sewu ni gbogbo afa to ba wa bi loni o ye ko ronu lo le gbogbo nta nse yi elomi o ronu enikan ti ku lati 50 years seyin omo re ti tun ri ola se elomi o ni ti ku ola re o si ti pare Allah wa kurajulan iyan ko to khuz libani wa khuz libani ka wa gba fa te ba lomo laye ka to ku ni e ti pari se won Allah gogo anjo de ka bi gun te nje ode ka bi eye gun te raye se te suba gogo orin te rin wahala te se e fe da wahala so mo yin lorun Allah gba fa wa bi baba imam o ki kaluku wa se kini ola enikan ni gbogbo ona o je tan ola enikan ni gbogbo gbogbo aye o je tan kaluku na tin dajo ti enisin esi o ti de odugba ti e ba ku tan emi o ma tin ya won agba fa lori ti won rerin loni leyin te ti ku te ti leyin oju aye gan le ti mo pe le leyin orodo mo so fun yen kini gba kanyo ku lati 50 years seyin ka tun wa laran ti re ki tun wa se direct son ki si omo gangan e gbo mi omo emi le bi nse e je lo ti le ku medical lo le ba seyin dada ti o ba si asele ni tala joko ti loni baba salati orire te se nu baba yin salaje fawo won o je tan mi mo se debi mi mo se ni bibi to ti mo niran to won tun toro polo nje aleyin amen mle mbaka gbogbo yin afa to mo yin o kewu mo e ku osi ola wo lo tu ola mi mo nisin e wo ola mi mo lara wa gbogbo yin ele omo ku ndi kewu tan tani won duro ti leyin aja ni role ekun manaka abi musu mo to be so lata ron binu korukalu ko fe yi se wa si tesuba tan fa ni awe tan gba ni eje emi yin o mo so mo olomo ka pele se so lati won patan si aye ki won to lo ni e so ti ke oro mi te di mu lo lenu korukalu ko mo ho so kan ti o fi dele
kaluku wa rerin e wa rerin gbogbo le ke waju tayin ti run tan e san tin keke to ku be ba wa lo te ki loju omo yin ori e ma dan lo le a gbe fun inu e ti mo be so ka won afo to dide nu e lo be wa ge kini ti poju oku ni ran ti to to bayi rara eni ti ran ti lo tobi eni ti ran ti ele si tobi igba mi oku o tobi koni bi omo to tobi tori o fago sisi aye won je omo re maye ni wa ne ma de won omo afa agba dugo wa na bolon ti pe ti baba won na ojo ro nbo njo ta wa se molid ile o teju dada mo ang mo foro mi pamo na di jo toro soro ko soro won sere lowo niyan oro oro nbo kolukalu ko dajo fo mo re won ti baba dale yin ko yi eyin na tun wa so le e ti da tomo yin kale taro modo mo ti wa le gbogbo afa e logbon tira e te jode ka bi eye gun to bode ba ti ku e ti kunu e mo gbokan lode ise ni e se kode wa ba yin ninu yara ju ba nlo tanu koko gba ti e bolo wi jere wa khudhi libanika wa li ayami dhukran sugar wa atina sugar owo tin 250,000 be ni won to je nso be won to je nso be e ma gba eni ba mo wo gba yo mo wo na baba enu yin si dun 250 and aroya mu wa 250 won ti fi ran mi si e ti ma pe e ti bo so we ni o ju yin lo owo omo orukan te gba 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 se kwa sugar kamaru di sugar won la won ni 20,000 naira allahu akbar be yan ba fuye alomo n to wuwo be ni ta le sugar to 10,000 lowo e ko jade to to ni mo karamo yawo re to ba dele pe afogun gbowo lowo re tori n te si amonu ogun wo po ha kini won ti ni won ti ja nkan mi won ti koju bon to ju lo be ni be ni Benny, Benny. Agbalagba to lo npade atan to lo npade aja latan mesan ole ni nikunrin laja ohun ti nwa aka ki wa lo na to ba rin to kan kini kan ta nlo nibi ti wo na to ko jeje lo ti ri abi nibi ti wo na ko ju bo ni won sa fun o ko je ni ko sa ni o ni 10,000 e ma ja force won abi odun oro pada oro po 10,000 lo ko re ta lo ni 5,000 ko ma bo e je se jeje 5,000 naira ko si 2,000 naira da sugar ti gbowo tan lo won le eni kan tin bo eni kan bo o ya ya e ma jade ni eni kan bo uta lo o lo je pe po mo fe ke gba a fe kan ni lagbaja lo kan eyin mere rin lekan na alhaji alhamdulillah 5000 seun erobin to ba ya osi lobin ni beni e ba fun customer lona dede ti wo ni lo to mo tapa sise mo mu lobin da le to soju furu to mo toja aye oya seun khus libanika wa khud libanika wa ya ayami dhukran o ti eye oye o wa ti loha khinsa ta huti saba 20,000 so keke wa anal ibira be ba ni lowo nisin yo so fun yawo e pe bere n ta je losa kan fi hayatin agboro olohun gbe wa ya buka bada sahibi thawaba bade ne ba lo tan iran re o le je to se kale tan wa kora julo ini ata o bada hu shaku asi
ati yakulu tara wa hadha al athar awake farapamo fun mo mai dada dele dele mo mai dodo ijo te ni ijo regede kon rojola elolo wa lowo yin ini ataobadahu soke mewa ya qulu na marra omo yin le wa hadha al athar se kadi o je fun ara won ko mo je to won fun ani 10,000 naira allah siko siko salati wa ko rajula siko salati to ewa ah ewa be wa eya fun customer eya eya wa ko rajula ini ata badahu oya yakuluna mara wa hadha al athar mo ti ma pe mi na mo ma ri salati siko salati godo fu bo lo wi na mara owo lala na mu wa hadha al athar awon ajo e te ba se moli lododun gbogbo ajo ma mi titi ni lawon ajo te ri bo lo wi kon rajula eyin egba ti ini ata obadahu baba omo yinu yakuluna marra wa hadha al athar ataja ati ibejuleki to fi lo ati ti osa khalifa gugu wonu wa man yarfa al matluba hanat shadaidun small small but mighty alai wa yahwi kullama fihi yalqa'u en to ba lohun baja yo ka gbari wa lara re mani arfa al matluba akani igbo gugu omo re si ma ba so ekun hanat shadaidun alai wa yahwi iyan tupo kullama fihi yalqa'u khalifa wa awole ro alhaji ibrahim aruna ahi so owo ti pe 50,000 elo won fun wa ni 40,000 naira allah cash ni o allah ewa o baba salati da o baba ni fa loto ben tori mo re poku mewa ni be aba suga won pe alo wa alifa ola se ni eloni 5000 emu 2000 o baba alifa baba egba eni ti o ba to buje emi buje emi ba to hoje mu ho o baba alifa da ona ola o ya o baba alifa da e wa ise ya au ya wa wole ro iti nse imare ti elode re o okan abuku baba imamo e ba me gba owo oju ti ba ewo o si ma yo bi ori bi mo ti le se nitori elomi o fi lo mi ti o wa te manakai mo ti mo le fi da si adota odun baba salati na o zuri ya mi na huma ashimala ma mithlu shaykhi alifa salati imali khalifa alfa salati alfa salati ya shaykhana afanu korodu alfa salati ya shaykhana ana kokode ba imali khalifa alfa salati jami samadan six samadan nko imi ni mba mo lidi irodun ni won ti so fun ipo lo wi alfa salati ya shaykhana atinyaju enana al khalifa ilo lowo ti salati eloni soke mewa won fun ani 10,000 naira allahu akbar gbogbo yan fa e ma ja je tan e fo ni se wa si o awon yan bo wa na wo e fun awon yan bo ka pe loju ona raf ni ko ni ri bayo allahu akbar oya to ba wada sex samadani lati korodu anyan wada o baba salati da e wa okume mu wa
kílawí aláìdàbọ́kẹ̀ láti ìlú lòbù ìkòròdú ọkọ̀ ọkọ̀ ya náà sí rúnà ìkòròdú ọ abásàlá ti ẹ kẹ́ mọ̀ gbá lọ wọn ni bò húzẹ̀ ìbá ní ká wàlẹ̀ ayé àmì zokura ẹ lọ́gbà tí náà wà á pè lọ kìsọ̀ tá ò ṣe ti sábà. Ta ló wà ń bẹ̀ o? Anna Libera. Nusri Udi. Ayakumola. Aki Princess Amina Tayola. Ayola. Mo lọ Yomode. Wakobi Libani Ika. Ọmọba. Ọmọba. Wali Ayi Ami Dukura. Alhaji Taye Okiki Oposu. Now. Ariwo Pọjọ. Okiki Oposu. Taju D. Asiyanbi. One. Abi. Taye. Ọ ṣe ń ka owó ní kọ̀rọ̀ báyìí. Ẹ má kọ̀ owó kọ̀rọ̀. Èló ni. Ọmọ iye owó ni. Wọ́n fún wa ní 20,000 naira. Allah. O ma ma sàlá ti dà. Wọ́n làwọn èèyàn bá wa. Ẹ jẹ́ wo kọjá ẹ fún ọ lọ́nà. Àwọn olóògbé àwọn kìkì òpó sù. Ẹ fún ọ lọ́nà ó yá ó yá. Ẹ kọ́kọ́ mú ọba sàlá ti wa. Ṣẹ́ni ti di tàn yókù yín filẹ̀. Sókú márùn. Ó tó márùn tó kù. Ta ló bẹ wá lórí tébù? Ìwọ tó wọ̀ rẹ bá ka tébù òsì kúrò láyé rẹ lónìí. Níwájú ọba sàlá ti. Ọ̀yà ẹ máa tẹ̀yìn mọ́ wá. Ẹ máa lo òde ẹ̀ ní mo dání. Kí ló ń ṣe mẹ́ẹ̀? Wọ́n náà mo dání. Àlífà Nábùlù sí. Wọ́n wá lórí stage. Ta ló tún wà ń bẹ̀? Ta tún ni. Àwọn ilẹ̀ tó bá wọn wá. A ti parí náà kọ́. Ọlọ́run jẹ́ àṣẹ mi. Amen. Ẹ jẹ́ mọ́ ẹ̀dá ọ̀yá. Ọ̀yá. Àwọn ni wọ́n ráyè kọjá ni. Gbogbo ẹgbẹ́ dá yẹ́yẹ́. Ẹ máa mú wá. Ẹ jẹ́ wọn kọjá. Ẹ̀yin tẹ́ ń lọ ẹ̀ sí kí bàbá sàlá ti. Ẹ kí ẹ. Ẹ tí kí ẹ. Ẹ wá kí ẹ lórí tébù ni. Obìnrin ti ṣáájú ń tiẹ. Òun já tíkẹ́ẹ̀tì nu. Ta tún ni. Kò sẹ́ni déwájú àbáṣálá ti mọ́. A ti gba mẹ́rẹ̀ẹ̀rin pọ̀. Ọlọ́run fa àlùbáríkà sí. Nakiwul Ashraf Sirrul Ajdad. Sirrul Ajdad. El waladu Sirrul Abi. Allahu Akbar. Allah. Bàbá dá lílu wòjúùdì mi ń ká kárí. Ẹ kárí ní àbá kúrámà. Bá a kọ́ lé. Bẹ́ẹ̀ ni mo ti gbọ́ 10 million ló gbé kalẹ̀. Kúrámà. Nà. Ọlọ́run fa àlùbáríkà sí.